sọ pé dáná rira ìlú Ògùn láti lè rí eégún yìí, níbo leégún yìí wà? Eégún yìí ó wà ní Òṣogbo nílùú Ọ̀yọ́ ní agboolé mo ti gbàgbé ṣùgbọ́n ní agboolé kan ni. Ní agboolé kan ní ìlú Ọ̀yọ́ òun ni eégún yẹn wà. Bẹ́ẹ̀ni eégún yìí jẹ́ eégún jẹ́ pé kò ṣe pé eégún lásán. Àṣírí tó wà ní eégún tó fi sọ pé láì ṣe Ṣàngó eégún wo ló tún jẹ́ eégún lánàá rẹ̀. Eégún yìí jẹ́ eégún jẹ́ pé tó bá ti wà nínú ẹ̀kú òtútù máa ń mú ni. Nǹkan tó ṣe máa ń dáná ríra fún tó ṣe máa ń dáná fún ni kò ṣe pé kò ń ṣe Ṣàngó tó kàn déédéé dáná fún. Kábíyèsí Ọlọ́run. Ṣùgbọ́n torí pé lábẹ́ eégún yẹn ó jẹ́ eégún jẹ́ pé òtútù máa ń mú bó ṣe rí yẹn pé àtìkò tí eégún jẹ́ máa jáde ní gbogbo àgbègbè ibi tí eégún bá máa dé èèyàn kankan ò gbọ́dọ̀ dá iná bó jẹ́ iná ìjì ní ẹnu iná torí pé tó bá tọwọ́ bọ náà gbogbo nǹkan tó bá gbé kaná náà ó máa dúdú ni. Kábíyèsí Ọlọ́run. Ǹjẹ́ tẹ́ ní orin kan gẹ́gẹ́ bí orin àṣà tẹ́ lè kọ fún wa ká mọ̀ pé lóòótọ́ àṣà yìí ó gbilẹ̀ lára yín? Bẹ́ẹ̀ni ṣùgbọ́n kò ń ṣe bí orin tí mo. Bí ẹyá ẹ ṣe káwọ. àwa làgbà ẹdìyẹ funfun làgbà adìyẹ àwa làgbà torí pé Yorùbá dùn lédè ó tún dùn láṣà. àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé a bá yín láyọ̀ àti àlàáfíà bàbá bá yín lónìí ìbá dùn wá lọ́pọ̀lọpọ̀ bọ́lọ́run tó fún wa lórí ọ̀fẹ́ láti rìn débi láyọ̀ àti àlàáfíà tàbí bá bàbá wa Èjìrẹ́ Táílolú Ṣọ̀nìbárẹ́ tí a fi gbọ́ ohùn díẹ̀ lẹ́nu yín lónìí. A rí yín lónìí pẹ̀lú ògo Ọlọ́run ẹ̀yin láti máa bá ànífojú sunkún yín pẹ̀lú ògo Ọlọ́run. Ǹjẹ́ tá a bá tún ní oore ọ̀fẹ́ láti bá yín sọ̀rọ̀ ọjọ́ mi ǹjẹ́ lè gbà wá láyè láti wọlé? Bẹ́ẹ̀ni mo gbà wọ́n láyè láti wọlé ní gbogbo ẹ̀. Gẹ́gẹ́ bí àmọ̀ràn fún ètò àṣà Yorùbá Dùn àti olùdarí ètò àṣà Yorùbá Dùn, àmọ̀ràn wo lẹ lè gba olóòtú ètò yìí? Ṣé kó tẹ̀síwájú nípa ètò àṣà Yorùbá Dùn yìí ni àbí kí wọ́n jokun ẹ̀ lẹ̀? Àmọ̀ràn tí màá gbà wọ́n ni pé kó tẹ̀síwájú gidigidi torí pé àti pé Ọlọ́run tó máa ràn lọ́wọ́ torí pé àmọye èèyàn ló ti gbàgbé àṣà àti ìṣe Yorùbá. Ẹ ṣé púpọ̀, ẹ ṣé àdúpẹ́. Ọ̀rọ̀ lẹ́gbọ́ lẹ́nu bàbá wa Táílolú Èjìrẹ́ Ṣọ̀nìbárẹ́ láti ìlú Ifẹ̀ Ìjẹ̀bú-Mùṣin ní gbogbo àwọn olóòtú ètò àṣà Yorùbá Dùn làwà báyìí. A wá fi ọ̀rọ̀ wá bàbá wa Táíwò Èjìrẹ́ lẹ́nu wò nípa àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá. Àdúpẹ́ pé àbáwọn láyọ̀ àtàlàfíà. Àwọn ọ̀rọ̀ díẹ̀ ní ṣókí lẹ ti gbọ́ lẹ́nu Táílolú Èjìrẹ́. Ibi tá à ń lọ ní báyìí ẹ tẹ̀lé wa ká lọ lọ́dọ̀ Kẹ́hìndé wọn obìnrin kí èèyàn máa gbà látòdì ọ̀run kó mú yàwó wá sáyé ẹ rí i pé ọkùnrin yẹn lágbára púpọ̀. Ọ̀dọ̀ Èjìrẹ́ Kẹ́hìndé wọn là ń lọ báyìí ẹ máa bá wa ká lọ.